Alaja ibi oni o mo ki e ku orire a eh emi e to sodun yi asopolopo odun laye wari je wari mu wari no wari lo ibi ki galaye re o lo laye le du mari fo ba o lo je so pe agunre omo ilele o pele olore omo loro o so kilawi agunre omo ilele Thank you.